Tolúlọpẹ́ ọmọ Adébíyì òkè mi kórìjọ ọpẹ́ láyé. Ọmọ ọlọ́jọ́ bí ayé oníṣun ọgbẹ́ òní mòṣì onímọ̀yà kó tó di pọ́ lọ. Happy birthday to you òde gbogbo wa ní kórìjọ ògbó tọ́tọ́tọ́ láyé. Òní sunkún lórí ọmọ, òní sunkún lórí àyà, òní mọ̀sáré ọmọ kó tó di pọ́ jáde láyé. Bó ṣe ń ṣe ni ọmọ ṣe lọ ọmọ kò nílùú ni ọ́, akéwì ni ọ́. Bó ṣe ń sun rárá ló ń sun jálá, bó ṣe ń jó ló tún ṣe áàtì. Ayé òní paramọ́ nínú òní sunkún ní gbogbo ọ̀nà. Gbogbo lé ní kí èmi alámọ̀ ọmọ alárí ọ̀dẹ mo wá kí ọkọ ọdún ni. Sọmọ pé mú Èkìtì ní í ṣe lé bàbá rẹ̀. Ilé ọmọ wọn lẹ́kìtì, ọmọ wọn lẹ́kìtì kété bá fẹ́ torí yán báwọn gbódò rògbò torí ọkà fọkòkò mọ́lẹ̀. Èkìtì ò fẹ́ràn ọkà bí yán lọ dẹ́dẹ́ bàbá rẹ̀ Tolúlọpẹ́ ọ̀dà mi ò ní kú láíláí. Ayé òní sùn ọgbẹ́ òní ya wèrè. Wàá gbó bí olúgbogbo ti fún ọpẹ́ súnmọ́ bí wàá gbó bí olúgbogbo ti mọ́tò sójú kan wàá gbó bí àwọn àgbà kan. Tọ́pọ̀ mọ́ wúso ń de sọ́run níjọ́sí. Ayúnlọ ayúnbọ̀ lọ́wọ́ yẹn àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Tolú bá mi sọ fún wọn ẹ̀ ń bá ní òkú láṣáájú ẹ̀ kú. Torí tá a bá lámùnà ọ̀la lámú ẹnu lẹ́sẹ̀ bí gbèbúrò ojú ọ̀nà. Bá a bá ládò yìí kápá apá ò ní kápá. Bá a bá ládò yìí kò ṣe apá ò ní kò ṣe. Bá a bá ládò yìí kàkàkà lórí asán ní ajẹrẹ ìdìbò ń dúró ẹ̀lẹ́gẹ̀ kí lójú bíbọ lókun. Tolúlọpẹ́ ọmọ Adébíyì òde oṣọdún iná. Ara pápá abẹ́tù ọdún tí ń bọ̀ àtúbọ̀ láyé. Àbọ̀ láyé àbọ̀ lálàáfíà ara òní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ọjọ́ tẹ́bí ń palẹ̀ òkúkú ní sílé. Ọjọ́ tẹ́bí bá ń pọ̀ náà òní rìnà. Níre là ń sọ̀rọ̀ àtàrí bọ́tún bá ti nú pèrè bá máa wọ tuntun bọ̀ wáyé. Tolúlọpẹ́ ọmọ Adébíyì òde. Happy birthday to you kókó rí jẹ́ ògbó tọ́tọ́tọ́.